ìṣe ìlú kì í wà kó má lárùn kan lára ìjágbóró lárùn Ìbàdàn ẹ jẹ́ ká mẹ́nubà ìtàn Ògúnmọ́lá Ògúnmọ́lá lolódògbò kẹrìírí lójú ogun ọwọ́ Sókótó kẹ́ńbẹ́rẹ́ bí ìjà àwọn ìlú kan wà tí wọ́n lè gbàgbé akọni Ògúnmọ́lá bíi Ekiti Ìjẹ̀bú pàápàá jùlọ Ìjàyè bẹ́ẹ̀ bá délùú Ìjàyè Ọ̀pẹ́ Ìjàyè ló lè ròyìn ogun Ògúnmọ́lá ìlú kan bẹ lápá orílẹ̀ ìlú Òwò tí orúkọ ìlú náà jẹ́ ìlú Fésù ènìyàn bíi Ògúnmọ́lá olódògbò kẹrìírí lójú ogun ọwọ́ Sókótó kẹ́ńbẹ́rẹ́ bí ìjà sí ọmọ ìlú Fésù ní Ògúnmọ́lá jẹ́. Ògúnmọ́lá jẹ́ ọmọ babaláwo tó gbọ́fá tó sì mọ́fá yánrayánra l'Ògúnmọ́lá láti nǹkan bíi ọmọ ọdún 10 ni Ògúnmọ́lá ti ń tẹ̀lé bàbá rẹ̀ tó sì ti kọ́ níṣẹ́ Ifá tó sì lè dífá fún òyàn láì fi kan pè kan nínú ọ̀pẹ̀lẹ̀. Kí ló sọ Ògúnmọ́lá di alágbára olókìkí káàkiri gbogbo ilẹ̀ Ìbàdàn àgàgà nílẹ̀ Yorùbá tí Ìjàyè Èkìtì Ìjẹ̀bú tí wọ́n fi lè gbàgbé Ògúnmọ́lá nínú ìtàn ẹ máa bá mi bọ̀.